Isaia orí 3. Kíyèsí, Olúwa, Olúwa àwọn ọmọ ogun, mú ìdádúró àti ọ̀pá kúrò ní Jerúsálẹ́mù àti Júdà, gbogbo ìdádúró oúnjẹ àti gbogbo ìdádúró omi. Alágbára ọkùnrin àti jagunjagun onídàájọ́ àti wòlíì àti amòye àti àgbà, balógun 50 àti ọkùnrin ọlọ́lá àti ìgbìmọ̀ àti oníṣọ̀nà àti alásọdùn. Àwọn ọmọdé lé èmi ò fi ṣe ọmọ aládé wọn, àwọn ọmọ ọwọ́ ni yóò sì máa ṣe àkóso wọn. A ó sì ní àwọn ènìyàn lára, olúkúlùkù lọ́wọ́ ẹnì kejì àti olúkúlùkù lọ́wọ́ aládùúgbò rẹ̀. Ọmọdé yóò hùwà ìgbéraga sí àgbà àti aláìlọ́lá sí ọlọ́lá. Nígbà tí ènìyàn kan yóò di arákùnrin rẹ̀ tí ilé bàbá rẹ̀ mú, wípé, ìwọ ní aṣọ, máa ṣe alákòóso wa, kí o sì jẹ́ kí ìparun yìí wà lábẹ́ ọwọ́ rẹ̀. Lọ́jọ́ náà ni yóò búra wípé, èmi kì yóò ṣe alátúnṣe, nítorí ní ilé mi kò sí oúnjẹ tàbí aṣọ. Má ṣe fi èmi ṣe alákòóso àwọn ènìyàn. Nítorí Jerúsálẹ́mù di ìparun, Júdà sì ṣubú, nítorí ahọ́n wọn àti ìṣe wọn lòdì sí Olúwa láti mú ojú ògo rẹ̀ bínú. Ìwò ojú wọn ń jẹ́rìí sí wọn, wọ́n sì ń fi ẹ̀ṣẹ̀ wọn hàn bí Sódómù. Wọn kò pa á mọ́, ègbé ni fún ọkàn wọn, nítorí wọ́n ti fi ibi san fún ara wọn. Ẹ sọ fún olódodo pé, yóò dára fún un, nítorí wọn ó jẹ èso iṣẹ́ wọn. Ègbé ni fún ènìyàn búburú, yóò burú fún un, nítorí èrè ọwọ́ rẹ̀ lé a ó fi fún un. Ní ti àwọn ènìyàn mi, àwọn ọmọdé ni aninilára wọn, àwọn obìnrin sì ń jọba wọn. Ènìyàn mi, àwọn tí ń yẹ́ ọ sí mú ọ ṣìnà, wọ́n sì ń pa ipa ọ̀nà rẹ run. Olúwa dìde dúró láti wíjọ́, ó sì dìde láti dá àwọn ènìyàn lé ẹjọ́. Olúwa yóò bá àwọn àgbà ènìyàn rẹ̀ lọ sí inú ìdájọ́, àti àwọn ọmọ aládé inú wọn. Nítorí ẹ̀yin ti jẹ ọgbà àjàrà nìrun, ẹrù àwọn tálákà ń bẹ nínú ilé yín. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wípé, kí lè ẹ̀yin rò tí ẹ fi fọ́ àwọn ènìyàn mi túútúú, tí ẹ sì fi ojú àwọn tálákà rinlẹ̀? Pẹ̀lúpẹ̀lú Olúwa wípé, nítorí àwọn ọmọbìnrin Síónì gbéraga, tí wọ́n sì ń rìn pẹ̀lú ọrùn gíga àti ojú ìfẹ́kúfẹ̀ẹ́, tí wọ́n ń rìn tí wọ́n sì ń yan bí wọ́n ti ń lọ, tí wọ́n sì ń jẹ́ kí ẹsẹ̀ wọn rú wóró. Nítorí náà Olúwa yóò fi èépá lu àtàrí àwọn ọmọbìnrin Síónì, Olúwa yóò sì fi ìhòhò wọn hàn. Ní ọjọ́ náà Olúwa yóò mú ògo ṣaworo wọn kúrò, àti àwọn ọ̀ṣọ́ wọn, àti ìwérí wọn bí òṣùpá, àti ẹ̀wọ̀n, àti júfù, àti ìbòjú, àti àkẹ̀tẹ̀, àti ohun ọ̀ṣọ́ ẹsẹ̀, àti ọ̀já orí, àti àgò olóòórùn dídùn, àti òrùka etí, òrùka, àti ọ̀ṣọ́ imú, ìpààrọ̀ aṣọ wíwọ̀, àti aṣọ ìlékè, àti ìborùn, àti àpò, àwòjíjí, àti aṣọ ọ̀gbọ̀ dáradára, àti ìbòrí, àti ìbòjú. Yóò sì ṣe pé òórùn búburú yóò wá dípò òórùn dídùn. Àkísà ni yóò dípò àmùrè, orí pípá ni yóò sì dípò irun dídì dáradára. Sísán aṣọ ọ̀fọ̀ dípò ìgbàyà, ìjóná yóò sì dípò ẹwà. Àwọn ọkùnrin rẹ yóò ti pa idà ṣubú, àti àwọn alágbára rẹ lójú ogun. Àwọn bodè rẹ yóò pohùn réré ẹkún, wọn ó sì ṣọ̀fọ̀, àti òun, nítorí ó di ahoro, yóò jókòó ní ilẹ̀.